o se se ko je pe ninu okan won mo ro pe ah njo mo to fe so rire njo mo to fe la njo la ye mi o to da o ti ko nu ro nu ti e bayi bo se ro tele un olodun ti bo wa solution si gbe si aye o wa se se ko je pa won obi tan bi ona nigba mi na mo wa to je pe awon obi ti mo ro ra won ti ro ra won pe won mo ro ninu pe ah ninu ran wa ta lo lari le temi ti de sinu ran yin ah ti mo fi mo won ti mo ti fe fi oyin to ba ti fe mi tan olodun mo olodun bura wallahi marun mo ka marun ni mo ka oh wa ni ti makade ti n fi gbe moto le di o bayi o to wa lo ye ti o tutu gidi lati maka okan yin meji ni o okan kan soke okan kan si sa so ti yo nisin o mo jala ja mo rili ngba to ba ti maka nde ibe lawon yin o ti wa mo fura pe ah o rire tawon fofada omo yin o se ri omo yin nikan ni olodun ko se ko ge ore sati mo le eh pa re re ti pada ni be ni tori to ba lo di ori o ni mo wi bo to bo to lenu bi eni nkan mu o wa lanu re gbagba o wa so fe bi pe yen gbogbo rire tawon iran diran temi o se o iwo o se fe mi o iran temi o ra baba la ku baba re ti bi o ba wi se bi ran ti o ro po won ogun keke ni to ba je jara moto akokako ni o se iru re wa wa to si nla o wa roju ori ibu iwo nta pako awon lori ibu wo na tan to lo re wa wo aiso meta ni si o iwo ta ro re ro to san re san ta le re tun wa le tun wa bu re wa eh ki le yan wa fe fi o se gan boko wo le olori geyan ni ko wo ori re debi pe yan o wa lo n fe fe wo gan na elo lo ni lo gan to na moto obisi leko elo ni be lowo were re awa wi to wa pa na oju ko n to bi orun ago kan kini nkan na bo be ti se gbe filaduo e ti wa duo bi ewe la o wa ri ran ran gan won ru gbo were bi ese fun wa wo mi dada lato ni lo mo konu fi ori buruku kan so ti ade ko omo to le fora ni mi ni to ba pe tori sengi to ko fun mi to fin jambla enu o ya gba gbowo re o lo si o tun tewo o so wo bi owo aya yo tun gba lai loju ti e radara do n gbo bi ese baba ti e ba se pa ko apo le yan ko wo in ba ko fun oni kin fi na loju o lo si were awon ele mbu yan laye ebudo wo ebudo la lo je umori renoso